ilé iṣẹ́ elépo bẹtiró lórílẹ̀ èdè Nàìjíríà yóò fi náírà ta epo fún ẹbu ìfọpo Dangote. Ìjọba àpapọ̀ yóò bẹ̀rẹ̀ sí ní gbé epo bẹntiró láti ẹbu ìfọpo Dangote. Ìjọba àpapọ̀ ti ṣèlérí láti fòpin sí ìkọlù àti ìgbésùnmọ̀mí. Peter Obi kò ṣetán láti jẹ igbákejì ààrẹ lọ́dún 2027. Akọ́nimọ̀-ọ́n-gbà ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Falcons kọ̀wé fipò rẹ̀ sílẹ̀. Ẹ kaalẹ̀, èyí ni ìròyìn aago méje alẹ́ láti ìkànnì JDN 101.5 FM, rédíò gbogbo wa. Samuel Ẹnuwa l'oníròyìn. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ sọ pé NNPCL yóò máa fi owó náírà ta epo rọ̀bì tí ìwọ̀n rẹ̀ jẹ́ 185,000 bárẹ́lì 385,000 bárẹ́lì lójúmọ́ fún ẹbu ìfọpo Dangote bẹ̀rẹ̀ láti ọjọ́ kìíní oṣù kẹwàá ọdún yìí. Alága ẹ̀ka ìpawó sápò ìjọba FIRS Ọ̀gbẹ́ni Zach Adedeji ló sọ ọ̀rọ̀ náà fún àwọn oníròyìn nílùú Àbújá. Ó sọ pé máyẹ̀wùn ni NNPC àti ẹbu ìfọpo Dangote fi ọ̀rọ̀ awo ọ̀rọ̀ náà dá. Nínú ìròyìn tó farapẹ́, ìjọba àpapọ̀ ti kéde ríra epo bẹntiró tí ìwọ̀n rẹ̀ jẹ́ 180,000 bárẹ́lì 650,000 bárẹ́lì lójúmọ́ láti ẹbu ìfọpo Dangote bẹ̀rẹ̀ láti ọjọ́ karùndínlógún oṣù kẹsàn-án. Ìgbìmọ̀ ààrẹ lórí títa epo rọ̀bì pẹ̀lú alága fún FIRS Ọ̀gbẹ́ni Zach Adedeji ló sọ ọ̀rọ̀ náà fún àwọn oníròyìn nílùú Àbújá. Ó sọ pé epo bẹntiró nìkan ni ẹbu ìfọpo Dangote yóò máa tà fún NNPC, nígbà tí àwọn iléeṣẹ́ aládàáni ní àǹfààní láti máa ra epo dísù láti ẹbu ìfọpo Dangote. Ìjọba àpapọ̀ ti ṣe àwítúnwí ìlérí rẹ̀ láti fòpin sí ìkọlù àti ìgbésùnmọ̀mí lórílẹ̀-èdè yìí. Mínísítà fún ètò ìnáwó àti ọrọ̀ ajé Wálé Ẹdun ló ṣàlàyé ọ̀rọ̀ náà nígbà tí ó ṣàbẹ̀wò sí agbègbè Mafa nípínlẹ̀ Yobe níbi tí àwọn agbésùnmọ̀mí ṣe ìkọlù sí. Wálé Ẹdun wá gba ẹnu ààrẹ Tinubu sọ̀rọ̀ ìkẹ́dùn fún gbogbo àwọn tí ìjàmbá ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí. Lẹ́yìn náà ni olùbádámọ̀ràn lórí ètò ààbò Mala Nuhu Ribadun náà sọ ti ẹnu rẹ̀. Ìròyìn aago méje alẹ́ lẹ̀ ń gbọ́ láti ìkànnì JDN 101.5 FM. Ẹ má gbé kúrò. Ẹ káàbọ̀ padà. Olùdíje sí ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party Peter Obi sọ pé òun kò ṣetán láti jẹ́ igbákejì ààrẹ nínú ìbò tí yóò wáyé lọ́dún 2027. Peter Obi fi ọ̀rọ̀ náà sí orí ìtàkùn ìbánidọ́rẹ̀ẹ́ X rẹ̀ lónìí lẹ́yìn tí ìfọ̀rọ̀wérọ̀ nípa rẹ̀ jẹyọ lórí ètò ilé-iṣẹ́ tẹlifíṣàn kan. Obi sọ pé òun kò ní kúrò nínú ẹgbẹ́ òṣèlú Labour Party àti wípé ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ òun lógún. Ìròyìn eré ìdárayá. Ẹ̀ka tí ń rí sí ìdíje eré bọ́ọ̀lù lórílẹ̀-èdè Nàìjíríà ti kojú ìṣòro láti rí akọ́nimọ̀-ọ́n-gbà fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Falcons lẹ́yìn tí Randy Waldron ti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ nítorí àìlera ìyàwó rẹ̀. Ìyàlẹ́nu ni ìròyìn náà jẹ́ fún àjọ NFF nítorí pé oṣù díẹ̀ sẹ́yìn ni wọ́n ṣe àfikún àdéhùn iṣẹ́ rẹ̀. Randy Waldron, ẹni ọmọdún 73, ló kó ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Falcons lọ sí ìdíje Olympics 2024 ní orílẹ̀-èdè Faransé. Kí a tó mú ìròyìn náà wá sí òpin, a fi tó yín létí wípé ilé-iṣẹ́ elépo bẹntiró lórílẹ̀-èdè Nàìjíríà yóò máa fi náírà ta epo fún ẹbu ìfọpo Dangote. A tún sọ fún yín wípé ìjọba àpapọ̀ yóò bẹ̀rẹ̀ sí ní gbé epo bẹntiró láti ẹbu ìfọpo Dangote. Bákan náà ni a jẹ́ kẹ́ mọ̀ wípé ìjọba àpapọ̀ ti ṣèlérí láti fòpin sí
ikolu ati igbesumami ninu ere idaraya je ki e mo wipe akoni mo gba egbe agbabolu super falcon si kowe fipo re sile iroyin ago meja lekoni ju bayi lo pelu iranlowo olusoja jibadi ati awon eko re Samuel Eluwa loniroyin e se pupo. Yeah, what were you saying?